أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أستغفر الله سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته ومنتهى العلم ومبلغ الرضا اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم آل الله. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba tó rí rẹ̀ tí kò dúró lórí wa ní ìgbà kọ̀ọ̀kan orí ọ̀tún ní fi ń lépa wa. A bẹ̀ nínú ọlá rẹ̀ nínú àánú rẹ̀ kó má dá orí rẹ̀ dúró lórí wa. Kó ṣe wá ní mùsùlùmí jálẹ̀ ayé wa, kó ṣe wá mùmínì jálẹ̀ ayé wa. Ó gbé oore tí èní ìbá lọ́wọ́ wa Ọlọ́run má jẹ́ ó parẹ́ láíláí. Akíra wa kú ọlá Jímọ̀, akíra wa kú ọjọ́ ńlá. Atọrọ kí Ọlọ́run àti gẹrẹ àánú rẹ̀ kó lékún fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Atọrọ bẹ́ẹ̀ fún gbogbo ànábì Ọlọ́run àtàwọn ẹni rere tó ti lọ, àwọn àfáà tó kọ́ wa ń kéwú, àwọn òbí tó bí wa sáyé àti gbogbo ẹni tí ń fẹ́ tiwa nítorí Ọlọ́run nínú ọkùnrin obìnrin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ní Jímọ̀ olóyin tèní, ọ̀rọ̀ Olúwa tí mo fẹ́ fi rán ara mi létí, tí mo fẹ́ fi rán gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí tẹ́ ń gbọ́ mi náà létí. Òun ni pé gbogbo bó ṣe lè wù kó mọ orí Ọlọ́run tó bá gbogbo wa jí tí ó wà lọ́wọ́ gbogbo wa tá tún bẹ lọ́hùn kó ṣàlékún rẹ̀ fún wa. Ó yẹ ká mọ̀ bíra wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan o, kódà kìí ṣe kọ̀ọ̀kan ní gbogbo ìgbà. Ipe ǹjẹ́ oore tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yẹn nínú owó, ẹni tí ò lówó nínú ọmọ, ẹni tí ò lọ́mọ só tiẹ̀ lọ́kọ, ẹni tí ò lọ́kọ só tiẹ̀ láya, ó tiẹ̀ nílé lórí, òun rí ibì kan sùn, bó ṣe lè wù kó mọ ìwọ náà láṣọ tó ń wọ̀. Orí Ọlọ́run ọ̀tún ọ̀pọ̀ nínú ìgbésí ayé rẹ̀, àlàáfíà tí ń bẹ lọ́rùn rẹ̀ yẹn odindi oore ni. Kódà ẹ̀mí tí ó fi mí lókè mí lọlẹ̀ oore ni. Gbogbo oore wọ̀nyẹn ẹ jẹ́ á máa bira wa léèrè, ṣé kìí ṣoore ẹ̀dẹ́? Ṣé torí méjì lóore pín sí? Ọlọ́run lè forí tani lọ́rẹ kó jàánú látọ̀dọ̀ Ọlọ́run ọba, ó fẹ́ fi kẹ́ni, ó fẹ́ fi gẹni kalẹ̀. A sì ṣoore míì fún ni tí gbogbo ará yóò máa bá ni dúpẹ́, tí wọ́n máa bá ni yọ̀, tó jẹ́ sí pé Ọlọ́run fẹ́ fi jẹ níyà ni. Ìyẹn wá kí mọ̀ gbogbo ẹni tó bá nípa ayọ̀ Ọlọ́run lọ́kàn, tó bá sì ní ìbẹ̀rù Ọlọ́run, tó sì mọ Ọlọ́run dáadáa, tó mọ bá tó ń sìn, ẹ̀rù ó máa bà á ní gbogbo ìgbà tí orí Ọlọ́run bá sọ̀kalẹ̀ sí lọ́dọ̀ pé ṣé oore àjẹmọ́nú leléyìí ni àbọ́lọ́run fẹ́ fi bá òun wí, àbọ́lọ́run fẹ́ fi jẹun níyà, àbó fẹ́ fi tú òun láṣìírí. Méjèèjì náà ní ń bẹ nínú oore tọ́lọ́run máa ń ṣe. Olúwa ń sọ fún wa nínú Suratul A'raf ní àyà 182, 181, 182, 3. Ọlọ́run ọba ń sọ pé wa mimman khalaqna ummatun wa mimman khalaqna ummatun yahduna bil haqqi wa bihi ya'dilun. والذين كذبوا بآياتنا سنستدرجهم من حيث لا يعلمون سنستدرجهم من حيث لا يعلمون وأملي لهم إن كيدي متين. Ọlọ́run ní wa mimman khalaqna ummatun, níbẹ̀ nínú àwọn ẹ̀dá tá a dá nínú ọkùnrin nínú obìnrin, kò ní yé wà nínú wọn ummatun àwọn ìjọ kan yahduna bil haqqi wa bihi ya'dilun. Gbogbo báyé bá ṣe dojúrú tó, gbogbo bí nǹkan bá ṣe bàjẹ́ tó, ẹ ṣe ra àwọn olódodo nínú àwọn èèyàn. Ọlọ́run gangan appreciate wọn. Ó appreciate àwọn ìjọ ti Musa. Ó ní wa min qawmi Musa ummatun yahduna bil haqqi wa bihi ya'dilun. Bá ṣe wá ròyìn àwọn ìjọ Yẹhudi tó yìí náà o, ní pé wọ́n dalẹ̀ ànábì Musa, wọ́n yí padà lẹ́yìn rẹ̀, ó sì kó àwọn ẹni rere kan nínú wọn tí wọ́n yí padà. Ọlọ́run appreciate wọn. Ó wá ní gbogbo ìgbà táyé bá ń jáyé ẹ̀ ní ṣàìmọ̀ ara àwọn ẹni òdodo, láwọn tí ó sì dúró lórí ọ̀nà tó tọ́, tí wọ́n máa fi òdodo mọ̀nà, tí wọ́n sì máa fòdodo dájọ́. Ó wá tẹ̀síwájú ó ní والذين كذبوا بآياتنا. Gbogbo àwọn tí wọ́n pe àmì Ọlọ́run ọba nírọ́, ó pèrun nírọ́. Ó ní kílé tóun nídìí àti máa kírun, kílé tóun nídìí àti máa gbààwẹ̀, gbogbo tóun fẹ́ láyé pápátá lòun rí, gbogbo tóun náwó sí lọ́wọ́ òun tó. Kadhabu bi ayatina, àṣewàsí fún kò gbọ́. Ọlọ́run ní sanastadrijuhum min haythu la ya'lamun. Ọlọ́run ní nastadrijuhum, a máa dẹ́lẹ́kẹ̀, a máa sún síwájú nídìí èrò rẹ̀ yẹn, yẹn ni pé yóò máa gba darajat, yóò máa sún síwájú ńbẹ̀. Ọlọ́run má lò wá fáburú, Ọlọ́run má lò wá fún parun,
Ọlọ́run má lò wá fún bínú rẹ̀ tí yẹn bá wá ìbínú Ọlọ́run yóò rí tí yẹn bá sì wá ìyọ́nú Ọlọ́run ọba yóò rí. Abu Ata'illah al-Imam Abu Ata'illah al-Sikandari Ata'ullah al-Sikandari nínú àwọn àfáà àgbà onímọ̀ tó jẹ́ ọmọ kéwú fún Abul Abbas Shadhili Abul Hasan Shadhili ní sọ pé nínú hikam ata'iyya rẹ̀ ó ní khaf min wujudi ihsanihi ilayka gbogbo ìgbà tó bá rí tọ́lọ́run bá ń ṣàánú rẹ̀ ó apply fún kinní kan ó bọ́ sí gbogbo exam tó bá ṣe ó pass ẹ̀ níṣà ó ṣàṣetìrí láyé gbogbo ìgbà tó bá tẹ̀ sójú ẹ̀ ní mọ́ bọ́ sí khaf min wujudi ihsanihi ilayka jẹ́kẹ́rù mọ́ bá ọ́ gbogbo ìgbà tó rí Ọlọ́run bá tún sọ̀kalẹ̀ síwájú rẹ̀ sí wadawami isa'atika ma'ahu tọ́ọ̀dẹ̀ tí ìjáwọ́ ń bí aburú tó ń ṣe ọ̀nà tí ìwọ náà mọ̀ lẹ́mìí ara rẹ̀ pẹ́lẹ́ṣẹ̀ ni ọ́ wọ gangan mọ àwọn ẹ̀ṣẹ̀ tó ń ṣe síwájú Ọlọ́run tóun ti bẹ́ẹ̀ Ọlọ́run ṣàánú rẹ̀ sí jẹ́ káyà rẹ̀ máa já gan-an torí ẹni tí ń sin Ọlọ́run lójú méjèèjì gan Ọlọ́run kádánwò tì í wọ́n wá sin Ọlọ́run ò kírun déédéé ọ̀dẹ Ramadan ó dé ó lè gba méjì kó gba mẹ́ta ń bẹ̀ ó fi yòókù lọ́lọ́run lọ́wọ́ ó ṣe dáadáa síyàwó ó ṣe dáadáa sóbì ó ṣe dáadáa sọ́mọ ó tún lé ṣe ó tún ẹbí ṣe ó tún ara ṣe ó ń sáhùn gbogbo bó ṣe wá burú tó lẹ́dàá yẹn náà tí kálukú ń sọ kú ọ lójú pé iṣẹ́ ní rí àánú Ọlọ́run tí wàá ń pọ̀ sí lérí rẹ̀ ó tún lówó lọ́wọ́ sí òun rà gbéga sí àfààní khaf lọ bẹ̀rù gidi tó bá mọ tán pè lọ́lọ́run tó bá mẹni tí ń jẹ́ Ọlọ́run àyàrí ọjà bí bá ti mọ operate òun ní sọ fún wa pé sanastadrijuhum min haythu la Ọlọ́run la máa dẹ wọn lẹ́kẹ̀ẹ́ a máa sún wọn díẹ̀ tí ò ní yé ni tá à ń sún náà pa ń bá wọn wí a máa bùn lówó wa umli lahum. wa umli lahum inna kaydi matin. Ọlọ́run ní umli lahum máa máa lọ lára ní mo bọ̀rọ̀ torí tó yà bá fẹ́ kó ṣe odindi orí ibú àá jẹ́ kó ṣẹ̀ṣẹ̀ tọ́pọ̀ yóò ṣẹ̀ lódindi ni tá a bá jẹ́ ó ṣẹ̀ṣẹ̀ díẹ̀ tá a tètè bá a wí ẹsẹ̀ ńgbà tó lóun ò kírun mọ́ náà níṣẹ́ ti bọ́ lọ́wọ́ rẹ̀ immediately yóò ti tètè mọ́ pé ẹ kóun padà sí mọ́ṣáláṣí bẹ̀tí ńgbà tó lóun ò kírun mọ́ yẹn náà ni ó tún mọ́ lówó lọ́wọ́ sí ni ó tún mọ́ lọ́là sí lórí ìgbà tẹ́ bá ń ṣe wáhà sí fún un pé ṣe dáadáa yóò mọ sọ pé òun ò rí reason láti kírun tóun ta ìkírun òun gbádùn tóun ta ìkírun òun sọlá òun sọlá kí wá lòun need kí lòun need Ọlọ́run fún kí lòun need mọ́ṣáláṣí sí kò ní rí reason láti sin lọ́wọ́n ọba torí pé Ọlọ́run wà umli lahum mọ́ ń dẹ́ lẹ́kẹ́ ni o inna kaydi matin ètè mi Ọlọ́run ọba ọlágbára ọwẹ́ gan ẹni tí mo dá mọ̀ kéré àwọn tó bá dọ́lọ́run ọba mọ̀ tí wọ́n mọ̀ tán mọ̀ jìndòjìndò Ọlọ́run tí wọ́n dá mọ̀ nínú kọ̀kọ̀ tán dá mọ̀ ní gbangba àwọn ni wọ́n ti tètè mọ̀ pé ìbínú Ọlọ́run bẹ lára alágbájá ẹ máa wò wọ́n bí wèrè pé ìbínú wo ni bẹ ìbínú Ọlọ́run ṣe ó ṣe lè wà lára ẹ̀ rí bí sí ń lówó lọ́wọ́ sí ẹni tọ́lọ́run gbà fún ẹ̀wọ̀n ká mọ́ dáwọn àṣà yẹn tíyẹn bá rówó kan kò bá dúró dọ̀tí kò bá dúró mọ́ Ọlọ́run ti gbà fún Ọlọ́run ṣàánú ẹ̀ gan ẹnu kó kàn kó ṣéǹgì díẹ̀ jọ ẹ̀yin ṣe mọ̀ ipá àánú Ọlọ́run ni ẹ̀yin ṣe mọ̀ pé kìí ṣe pọ́lọ́run fẹ́ fìyà jẹ pẹ̀lú owó yẹn ẹ̀yin ṣe mọ̀ pé kìí ṣe pọ́lọ́run fẹ́ dẹ́ lẹ́kẹ̀ pẹ̀lú ọlá tó ṣe fún un tó ní ọmọ ọ̀rọ̀ ọmọ bí tó ní ọmọ rí gbogbo ẹ̀ ṣe lọ́nà rọrùn àwọn tó bá dá nǹkan mọ́ ó ti mọ̀ bíi mọ́tò ni táwọn mẹkáníìkì tán bá mọ̀ wọ́n bá dá mọ́tò mọ̀ dáadáa tán kọ́ṣẹ́ yanjú tán bá ti wà láàrin ìṣẹ́jú kan ní ó ti mọ̀ dúdú pé mọ́tò yóò lálàáfíà lémànù onímọ̀ yóò kà mọ́tò tí mo tó ẹ́ pé mò ń gbé bọ̀ láti Odindi Ìlọrin mo tún gbé lọ sí Àbújá lánàá àwọn èèyàn kà nǹkan báyìí ń ṣe mọ́tò yìí yóò pẹ́ kí lémànù tó mọ̀ nígbà tí àìsàn yẹn bá wọ mọ́tò láadáa lòun tó mọ̀ àmọ́ àwọn ẹni eré tó bá dọ́lọ́mọ àwọn ti mọ̀ tipẹ́tipẹ́ pé ọkàn ń wò bẹ́ẹ̀ ni ó ní fault ọkàn ń wò bẹ́ẹ̀ ni at any time lẹ́ńjìnì ẹ̀ lè dákẹ́ bó pẹ́ bó sì yá tòótọ́ yóò padà dákẹ́ bẹ́ẹ̀ ni gbogbo ẹni tí ń bá ń bayé jẹ́ tí ń bá ń lówó lọ́wọ́ sí tí ń bá ń ṣe lọ́wọ́n ọba ní kọ̀rọ̀ àti ní gbangba tọ́lọ́run tún ṣínà fún sí kò ní tí mọ̀ pé òun ní fault kò ní tí mọ̀ problem tóun ní nígbà tí ó bá padà sọ̀kalẹ̀ sí tí bínú Ọlọ́run bá dé ó lè jẹ́ láyé ó lè jẹ́ lẹ́yìn ìgbà tó bá kú tán ní ó tó wá rárí dájú pé àsóhun èso ọ̀rẹ́ Ọlọ́run. al-Imam Ata'ullah al-Sikandari ó ní khaf min wujudi ihsanihi ilayka gbogbo bọ́lọ̀ bá ti ń kí ọ tó jáyà rẹ ọmọ já sí wadawami isa'atika ma'ahu nítorí gbogbo ìgbà ló ń ṣàìdá ẹ̀rù gbọ́dọ̀ mọ́ bá ọ́ ńgbà ẹni tó jà lólè ẹni tó bà ló kọjẹ́ gbogbo ọ̀nà aburú ló ṣe sóńtọ̀hún òǹtọ̀hún tún wá ń ṣoore fún ọ sí ó sì mọ̀ ẹ́ pọ̀ ń ṣàbúrú fóun ṣé ẹnu tiẹ̀ náà gẹ́gẹ́ bí ọmọlúwàbí ṣé yóò lè jẹ oore òun ẹ̀rù ọmọ bá ń kẹ́ ṣe ẹ sì ni mo save ẹ sì ni mo lè jókòó tó bá wà lọlé tó tún wá ń ṣe ọ́ lálejò lẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ bà ló kọjẹ́ lẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀ láì dáa ẹ̀rù ọmọ bá ọ
wọ́n ṣe ń pè ẹ̀rí ọkàn ò ní jẹ́ kí wọ́n náà gbádùn bẹ́ẹ̀ náà gbogbo oore tọ́lọ́run bá ṣe fún ọ jẹ́ kẹ́rí ọkàn máa dọ́là mú pé mi ì kírun déédéé kí wá ló dé tí ń ṣàánú mi báyìí tí èsì pọ́ fẹ́ jẹ mí yà mo tún rí promotion bí iṣẹ́ wọ́n tún fi ọ́fà kan lọ̀ mí bì kan tí mo sì mọ̀ pé ahun ni mí tí mo sì mọ̀ pé mi ò níwà tó dáa ó ń gbéraga ni mí gbogbo àṣìṣe rẹ̀ ẹjọ́ mọ́ ẹjọ́ láyà ó ní ayẹ̀kún náà dálíkà sídìrá ajá ńlá kà kó máa lọ jẹ́ sí pé orí ẹ̀dẹ́ ni tọ́lọ́run sọ pé sánà stẹ̀dìrí jù hàn àmọ́ tí ó díẹ̀ síwájú báyìí tó tún fi lè ṣe sí nínú aburú torí kọ́ lè jẹ́ sí nínú yà. àfáà tó wá tẹ̀síwájú ó ní kúlàmọ́ ahdathu khati'atan àwọn ẹni ibi gbogbo ìgbà tán bá tún ṣe ìwẹ̀ ẹ̀ṣẹ̀ tuntun kan jaddadna lahum ni'matan á tún mú oore tuntun wá sí i fún gbogbo ìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ tuntun nígbà yẹn lọ́nà ó tún ṣí fún sí i wa ansaynahumul istighfar yóò wá gbàgbé láti túbá kò ní ronú débi kó túbá nítorí tọ́nà bá dín fún tí gbogbo nǹkan bá dàrú fún ní òun kó dà pé mo nídìí ọlọ́run a ní fún ní reason láti rò pé òun nídìí ọlọ́run. ohun mímọ̀ kan nú àwọn àfa àgbà tó ti lọ Sálù Tustari òun sọ pé ìtumọ̀ àyàtà kàṣáájú yìí ni pé numiduhum bin ni'am a máa fún ọmọ ènìyàn ní ìdẹ̀ra tọ́pọ̀ yóò máa ju tẹgbẹ́ ẹ lọ wa nusihimu shukra a wà gbà alágbé àti mọ̀ dúpẹ́ fa idha rakanu ila ni'ma ní gbogbo ìgbà tẹ́mi ẹ̀ bá ti wá takú tẹ́mi rẹ̀ fà sí bí oore tọ́lọ́run ṣe fún tí ń ṣàǹsọ́lá tí ń ṣàǹgbádùn gbogbo tó fẹ́ ṣe ní ríṣe wa hujibu anil mun'imi tó gbàgbé ọba tó ṣoore oore tọ́lọ́run ṣe ló mójútó ọba tó ṣe kò ríro mọ́ ukhidhu nígbà náà lágbà mú a máa lọ lára títí tá a fi mú níbi tí ò lérò. àfà àbúrò Ata'ullah Sikandari ó tẹ̀síwájú ní min jahlil murid nínú àìmọ̀ kan ẹni tó lóun fẹ́ dọ̀rẹ́ ọlọ́run tá à ń pè muridi òun ni ayusi al-adaba kọ́mọ lẹ́kọ̀ọ́ kọ́mọ ṣìṣe síwájú ọlọ́run kọ́mọ ṣìṣọ síwájú ọlọ́run kọ́mọ bayé jẹ́ kọ́bẹ bí jẹ́ kọ́ bara jẹ́ fatu akharul uqubatu anhu ká máa tètè jẹ́ níyà fayaqul yóò máa wá sọ pé law kana hadha su'a adabin nígbà tí ń ṣe ẹ̀yìn kan sọ fún mi kí n tí ń ṣe ọ̀dà kápẹ́ tí ń gbà ń ṣe ọ̀dà tòótọ́ ni lákọ̀tán al-imdada wà áwùjàbá ìbọ̀ádà lákọ̀tán al-imdada àánú ọlọ́wọ̀n ọba ti dúró lérí mi ẹ̀rí kébì tí ń ṣe yìí ń lówó lọ́wọ́ sí ẹ̀rí kébì tí ń ṣe yìí mò ń gbajúmọ̀ sí mò ń lókìkí sí ìtumọ̀ ẹ̀ ní pé ọlọ́run ń bẹ lẹ́yìn mi lérí ẹ̀ lákọ̀tán al-imdada kọ̀ bá ti dúró rí ẹ̀ dúró kápẹ́ tí ń bá ń ṣe yìí ọ̀tẹ̀ lọ́rùn wà áwùjàbá ìbọ̀ádà kọ̀ bá ti gbé mi jìnnà sí kẹrẹ̀ kápẹ́ àánú rẹ̀ kò bá wà lẹ́yìn mi kápẹ́ ìtìlẹ́yìn ọlọ́run ọba ọba sí pẹ̀lú mi yóò máa ṣe bí gbogbo àìdá òun àìkírun déédéé àìníwàárí òun yóò máa ṣe bọ́ lọ́hún bẹ lẹ́yìn òun nítorí ń pa ń fún lówó. ntí ọmọ ní pé fàkọ́dí òkú táwọn olùmọ̀dádù àánú ọlọ́run lè dáwọ́ dúró lérí ẹni tí ń bá ń ṣe dáadáa min haisu la yashuru tí ó sì ní mọ̀ ipá àánú ti dúró owó máa pọ̀ sí àánú ọlọ́run dẹ̀ ti dúró. ẹ̀ ó dàbí ẹni tó wà lọ́sípítù tá a fa ẹ̀jẹ̀ sí lára wọ́n ń fa ẹ̀jẹ̀ sí lára lọ́wọ́ ní hospital nọ́ọ̀sì kan tó dájú ọwọ́ àwa tó sì aláàárẹ̀ ti sùn lọ patient ti sùn lọ wá dọ́gbọ́n wá yọ ẹ̀jẹ̀ tán fà sí lára ó wá replace ẹ̀ pẹ̀lú sóbò abilakasera sóbò jọ ẹ̀jẹ̀ ó replace ẹ̀ pẹ̀lú sóbò ẹ̀pọ̀ òun náà mọ̀ kan tó òun náà mọ̀ wá sínú ara rẹ ni àmọ́ sọ́sọ́ ara rẹ lóore àbí ọba tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni gbogbo ẹni tí ń bá ń lówó lọ́wọ́ sí kò túmọ̀ ìpọ́lọ́hún ṣàánú rẹ̀ sí o gbogbo ẹni tí ń bá ń bímọ lémọ tí ń sílé mọ́lé jẹ́ kẹ́rù mọ́ bá ó jẹ́ káyà rẹ̀ mọ́ já pé ha ṣé mo dẹ̀ tọ́ sóore yìí ṣá àwọn tó sin lọ́hùn jù mí lọ mọ̀ rí èyí ṣe tèmi ń rí sọ́lọ́hún nífẹ̀ẹ́ mi ni àbí ń dẹ̀mí lẹ́kẹ́ máa fi dòdò gba àwọn rántí ẹ̀ṣẹ̀ rẹ̀ ọ̀rọ̀ yìí nàlá ní ká fi ṣera wa láǹfààní lénìí kí mi máa yẹra mi wò kí wọ́n náà máa yẹra rẹ̀ wò gbogbo oore tọ́lọ̀ ń ṣe fún wa pátápátá sóore ẹ̀dẹ́ ni àbórí àtinúwá sí wọn náà rò pọ̀ tọ́ sí i so sin lọ́run débẹ̀ so bẹ̀rù ọlọ́run débẹ̀ so nífẹ̀ẹ́ ọlọ́run débẹ̀ so kọnú ọlọ́run débẹ̀ nípa àjẹkújẹ nípa àwà nípa ọ̀rọ̀ nípa àṣesí nínú ẹbí nínú ará ládùúgbò rẹ nínú ìjọ tó bìlọ́ǹgì sí nípa àjọsìn rẹ fún rẹ sọdá débi dédé oore tọ́lọ́run ṣe fún ọ ṣé kìí ṣe pé oore náà dìbà lẹ́jọ́ bú tó bá dijọ́ àlùkìyámọ̀ fẹ́mi àti ẹ ìrántí náà la mú wá fúnra wa o ọlọ́run gbogbo oore tó ṣe fún wa pátápátá ṣe é lórí ìdùnnú ṣe é lórí tí ó kalẹ̀ má ṣe é lórí ìbànújẹ́ má ṣe é lórí ìdẹnilẹ́kẹ̀ ọ̀là la ilaha illallah ọ̀là muhammad rasulullah ọ̀là sallallahu alayhi wa sallam ẹ má dàbí pé ní jímọ̀ ẹ já tètè ṣe bí iṣẹ́ tá a máa ṣe ń jọ jímọ̀ ká tètè wẹ̀ ká ka suratul Kahf ká tètè lọ jímọ̀
ká ṣe àsàlátù ká jẹ́ ọ̀pọ̀ fún Nabi sallallahu alaihi wasallam Ọlọ́run jẹ́ aṣọ́pọ̀ jímọ̀ láyé. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.